Ìyálàjẹ. Ìyálàjẹ worldwide. Ó káàbọ̀ sáàrin wa. Ìyálàjẹ ọmọ Yorùbá pátá nídìílé tó kó. Àkí ìyálàjẹ àti gbogbo àwọn tó bá Àyà Kọ́ládé máa wọlé. Àyà Ìyálàjẹ Kọ́ládé máa mẹ́rin kíkùn ránníṣẹ́. Nípa kò ní kíkùn ókè ránníṣẹ́. èèyàn kúkúrú tó ń pẹ ní kókó ránṣẹ́. Ìyálàjẹ ọmọ mi ni. Ìyálàjẹ Wọ́n káàbọ̀. fẹ́ tẹ̀lé kọ̀ọ̀kan. Àpẹẹrẹ pé bàbá wa kábíyèsí ti ń bọ̀. Àyà Bóyá lọ́dọ̀ bọ̀dá Olúdáre ẹ̀kọ́ ní fún Ìyálàjẹ. Ìjẹ̀ṣà Abẹ́ní. Bíbí ilé òṣè fọwọ́ rà. Ẹja bá kiri là á kiri. Jíjí tí mo jí, mo gbọ́ nǹkan létí mi, gbogbo nǹkan tí ń pè. Lóyè Kọ́ládé máa wọlé. Ẹni tí ò bá bọ̀ Ó ń ṣe wò ó. Nǹkan tí ń pè. Ó ń ṣe wò ó. Ajé màmí wá mi bọ̀, mo ṣí ẹ̀kún mi sílẹ̀, ilé mi ní kúlẹ̀ ní ọ̀rọ̀ ló bá dé, ẹ̀sán ló bá dé, ilé olúgbàgbé ìbàdàn ẹ̀ka ló. Ìrọ̀rùn ló bá dé, ẹ̀sán ló bá dé. Ìrọ̀rùn ló bá dé, ẹ̀sán ló bá dé, ilé olùdarí òkè ìgbàgbọ́ ẹ̀mọ́. Má jẹ́ kó dàbí ènìyàn tó máa gbé ta lórí eré. Mo sọ fún wọn wípé lúdàrẹ ọmọ lásẹ̀jù iṣẹ́ tí mo sọ tuntun nígbà. Ìrọ̀rùn ló bá dé, ẹ̀sán ló bá dé, ilé olùdarí òkè ìgbàgbọ́ ẹ̀mọ́. Èmi rojọ́ tà, kàkà rojọ́ tèmi, ọ̀tún lọ́jọ́ ìyá. Iṣẹ́ olúwa ni ó yẹ kí tó máa jò lápá pápá. Ìrọ̀rùn ló bá dé, ẹ̀sán ló bá dé, ilé olùdarí ọmọdé ìwé tó rojúṣe ọwọ́ rẹ̀. Akẹ́kọ̀ọ́ méjì ẹgbẹ́ ṣe. Ìrọ̀rùn ló bá dé, ẹ̀sán ló bá dé, ìwé olùdarí ìyá ẹlẹ́jẹ̀ máa ń bọ̀, òbẹ́ ní ọjà, òbẹ́ ní ìdíje. Orúkọ tèmi ní Ṣeun Ọlágúnjú, oníròyìn tó mòye. Ẹ máa wo Bísí Ológe Show. Òkè ààrẹ ẹ̀kọ́ ọ̀dà. Ìwà òbẹ́ kákó má dàlú ẹ̀jẹ̀ àmì. Ìwà òbẹ́ kákó má dàlú ẹ̀jẹ̀ àwò. Lókun ọ̀dọ̀ gbà. Ìbáwọ̀ lódò tó kọ́kọ́ gbé lọ́wọ́ ránṣẹ́. Wọ́n ní tèmi kí ó dà. Ìlú ni ó dà. Gbogbo lọ́balọ́ba ní kíkọ́ pátákó. Ìjọba ìrẹ́ nìkan, kẹ́sì lọ́ba ó jẹ́ kó pẹ́. Kábíyèsí o. Ìwọ̀n rẹ̀ ti múlẹ̀ àti mọ́lá àti
Ìyá ló ṣe wọ́n.
bọ́. Òun ti ká lára rẹ̀ lórí ìṣà, ó ti dojú bọ́. Ẹnikẹ́ni dàgbò ti tọ́ra rẹ̀ ká. Pásítọ̀, ká má ṣojú wọn, ká má ṣojú wọn. Àmì kalẹ̀ àmìrà mọ́tò, ìyẹn ló ṣe wọ́n. Àyà bí níjó, inú mi máa jọ ọ̀nà òwò. Gbogbo ẹ̀yin wa ẹ máa wo Bísí Ológe show pẹ̀lú Bísí Ẹ̀dúnjọbí.
I